That's rising our feet. We want to appreciate God once again for giving us this day. Another Thursday revival hour. The Lord has been wonderful to us. He has done a lot in our life. Especially right from the beginning of this year till this day. He has spoken good concerning us today once again. I want to thank him for what we have been doing in our life and for what we continue to do and for what we do even this day. What about wonderful and fascinating testimonies? A lot of testimonies have been concerning what God has been doing in our life. Only a few people came forward to testify openly. There are so many things that God has been doing that people are yet to testify to. To those that have given their testimony and those that are yet to give their testimony, let's appreciate him. Let's thank him. Let's appreciate him. Let's bless him very well. The Lord is good. And his mercy endureth forever. Let's appreciate him. Jesus, name we pray. Amen. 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 Let's be seated. Eje ki a joko. Take up your Bible. Egbe Bibeli yi. Open your Bible with me to the book of Exodus, the book, second book of Moses called Exodus chapter 14. Moses,
Last week, ni ose ti o koja, we share with us concerning what God has for us specifically this month. A pin pelu wa ohun ti Oluwa ni se ni osu yi fun wa. Because those that are regular in this meeting, awon ti won wa dede ninu pade yi, we used to intimate us that this meeting is a prophetic one. A man je ko di mo fun wa pe ipade yi o je ipade ti emi mo fun ara re ndari. That is, it's not a routine program. We do things according to the Holy Spirit. Ki se ipade wi pe bi a se ma se ni eleyi yo a ma se ohun gbogbo bi emi won ba se dari ni. And by his grace we always sensitive to the Holy Spirit. Ni pa ori ofe Olorun a ma tete si emi mimo. We told us last week, a so fun wa ni ose ti o koja, that God told me that this month shall be a month of moving forward for his people, for his children. Oluwa so fun awon baba wa wipe osu yi o je osu tesiwaju fun awon omo re, fun awon eniyan re. It's a month of progress. O je osu lo siwaju. It's a month that he wants his children, his people, the obedient ones, to move forward. O je osu ti Oluwa ti pese sile fun awon omo re, fun awon eniyan re lati mu won lo siwaju. It makes me to understand that stagnancy, frustration, evil circle is not his will for his children. O je ko di mimo fun mi wipe iwa ni oju kan ki yan ko ma ipo yi ni oju kan ki se fe ohun Olorun fun awon omo ohun. He said this month, o wipe ni osu yi, those that are ready to cooperate with him, awon ti won ba setan lati fowo so po pelu ohun, they will surely move forward. Won yo tesiwaju dandan. And that is why he gave us a specific assignment that as an individual, as a family, we should take time to read, to study, to meditate in his word. Especially that particular passage of scripture, Exodus 14 and 15, to seek his face concerning whatever that appears as stagnation in our life, and we deal with it. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò ṣe fún wa ní iṣẹ́ àmúrelé wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìdílé, kí a lọ sílé, kí a ṣiṣẹ́ lórí ayé wa, ó fún wa ní ìwé Ẹ́sọ́dù orí kẹrìnláyẹ wípé kí a gbàdúrà papọ̀ wípé ohun gbogbo tó lè fa ìdádúró nínú ayé wa, òun Ọlọ́run yóò mú kúrò nínú ìdílé wa. Chapter 14 and 15. Ìwé Ẹ́sọ́dù orí kẹrìnlá ti ẹsẹ̀ kẹẹ̀dógún àti orí kẹẹ̀dógún. How many of us actually obey this divine assignment? Ẹni mélòó nínú wa ni ó gbọ́ràn sí àṣẹ àtòkè wa yìí? If you don't do it, bi o ba se, I'm sorry to tell you, it's like you don't like yourself. Bi o ba se, o da be ni pe o feran ara re ni. You don't love your family. O feran idile re. And God will not be happy. Inu Olorun ko si le dun si eleyi. And we read part of the passage last week, just briefly because of time. We read just few verses last week. Akadie ninu awon ese bibeli ni ose to koja. And in that passage, ninu ese bibeli yi, God performed miraculous works in the life of his people, the children of Israel. Oluwa sise agbara, o sise iyanu ninu aye awon omo re, ninu aye awon omo Israeli. And let's go back to that passage and read a few verses because of time. E je ka pada lo si ese bibeli yi ki a ka ese die nbe tori akoko wa. Let's begin from verse 19. Abere kikare lati ese. Exodus chapter 14, beginning from verse 19. Iwe Esodu orikerinla lati ese 19. And the angel of the Lord who went before the camp of Israel moved and went behind them, and the pillar of cloud went from before them and stood behind them. So it came between the camp of the Egyptians and the camp of Israel. Thus, it was a cloud and darkness to the one, and it gave light by night to the other, so that the one did not come near the other all that night. Then Moses stretched out his hand over the sea, and the Lord caused the sea to go back
by strong east wind all that night and made the sea into dry land, and the waters were divided. Láti ẹsẹ̀ kọkàndínlógún, áńgẹ́lì Ọlọ́run tí ó ṣáájú ogun Ísírẹ́lì, ó sì ṣí lọ sẹ́yìn wọn, àwọn sọ́mọ̀ sì ṣí kúrò níwájú wọn, ó sì dúró lẹ́yìn wọn, ó sì wá sí agbede méjì ogun àwọn ará Íjíbítì àti ogun Ísírẹ́lì, ó sì ṣe àwọn sọ́mọ̀ àti òkùnkùn fún àwọn ti ọ̀hún, ṣùgbọ́n ó ṣe ìmọ́lẹ̀ ní òru fún àwọn ti ìhín, bẹ́ẹ̀ ni èkíní kò súnmọ́ èkejì ní gbogbo òru náà. Mose sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, Olúwa sì fi afẹ́fẹ́ líle ìlà oòrùn mú òkun bì sẹ́yìn ní gbogbo òru náà, ó sì mú òkun gbẹ, omi náà sì pínyà. Amen. Amen. Verse 22. Ẹsẹ̀ kejìléní ogún. So the children of Israel went into the midst of the sea on the dry ground, and the waters were wall to them on their right hand and on their left. And the Egyptian pursued and went after them into the midst of the sea, all the Pharaoh's horses, his chariots, and his horsemen. Now it came to pass in the morning watch, that the Lord looked down upon the army of the Egyptians to the pillars of fire and cloud, and it troubled the army of the Egyptians. Amen. Yes, ma'am. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun ní ilẹ̀ gbígbẹ, omi sì ṣe odi sí wọn ní ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn, wọ́n sì wọ́tọ̀ wọn láàrin òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe ní ìgbà tí ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Íjíbítì láàrin ọ̀wọ́ iná àti ti àwọn sọ́mọ̀, ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà. Amen. Amen. I believe we are following the reading. Mo nígbàgbọ́ pé ò ń tẹ̀lé kíkà yìí. Verse 25. Ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. And he took off their chariot wheels, so that they drove them with difficulty. And the Egyptians said, "Let us flee from the face of Israel, for the Lord fight for them against the Egyptians." Okay. I pray that the Lord will also fight for us today in the name of Jesus. The Lord will fight for us against all the enemies that trouble our life in the name of Jesus. Olúwa yóò jà fún wa lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá tó ń yọ ayé wa lẹ́nu ní orúkọ Jésù. Yes, ma'am. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn sì ń wọ́ túuru. Àwọn ará Íjíbítì sì wí pé, ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wọn. Amen. Amen. Verse 26. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. Then the Lord said to Moses, "Stretch out your hand over the sea, that the waters may come back upon the Egyptians, on their chariots and on their horsemen." And Moses stretched out his hand over the sea, and when the morning appeared, the sea returned to its full depths, while the Egyptians were fleeing into it. So the Lord overthrew the Egyptians in the midst of the sea. Amen. Amen. Olúwa sì ní fún Mose pé, "Na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Íjíbítì, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn." Mose sì na ọwọ́ rẹ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀ ní ìgbà tí ilẹ̀ mọ́. Àwọn ará Íjíbítì sì sá lù ú, Olúwa sì bi àwọn ará Íjíbítì ṣubú láàrin òkun. Verse 28. Ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Then the waters returned and covered the chariots, the horsemen, and all the army of Pharaoh that came into the sea after them. Not so much as one of them remained. Amen. Amen. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ, ọ̀kan ṣoṣo kò sì kù nínú wọn. The Lord will do more than that in your own life and in your family in every phase of your life. Amen. Olúwa yóò ṣe jù báyìí lọ nínú ayé rẹ àti nínú ẹbí rẹ àti ní gbogbo ọ̀nà rẹ ní orúkọ Jésù. The Lord will bury your enemy in the sea. Amen. Olúwa yóò sin àwọn ọ̀tá rẹ sínú òkun ní orúkọ Jésù.
Verse 29. Ese kokodini ogbon. But the children of Israel had walked on dry land in the midst of the sea, and the waters were a water to them on their right hand and on their left. Ṣugbọn awọn ọmọ Israel rin ni iyangbele laarin okun obi si je odi fun won ni owo otun ati ni owo osi won. So the Lord saved Israel that day out of the hand of the Egyptians, and Israel saw the Egyptian dead on the sea shore. The Lord will also do more than that to all your pursuers in the name of Jesus. Oluwa yo se ju bayi lo fun gbogbo awon ti won le pare ni oruko Jesu. I say that Lord will deal with all your stubborn pursuers in the name of Jesus. Mo ni gbogbo ogun ale ni ma de ninu aye re Oluwa yo se bayi fun won na ni oruko Jesu. Amen. Amen. Bayi ni Oluwa gba Israel la ni ojo na lowo awon ara Egypt. Israel si ri oku awon ara Egypt leti okun. Verse 31, which is the last verse. Ese 31 ti o gbe yi. Thus Israel saw the great work which the Lord had done in Egypt. So the people feared the Lord and believed the Lord and his servant Moses. Israel si ri ise lati Oluwa se lara awon ara Egypt. Awon eniyan na si beru Oluwa, won si gbo Oluwa ati Moses ranse re gbo. Amen. Amen. Our time is fast spent. Akoko wa ti lo. Don't forget what God told us that he has for us this month specifically. Ma se gbagbe ohun so Oluwa ti so wi pe ohun ni fun wa ni osu yi. He said, o wi pe this month osu yi is a month of moving forward. O je osu lo siwaju osu tesiwaju. As an individual, gege bi eyo enikokan, as a family, gege bi ebi, and as well as this gathering is concerned, ati gege bi ipejopo yi gan bi o se wa, even this assembly as a whole, ati ijo yi gangan, he said, o wi pe enough of stagnation and frustration, o to ge lati ma wa igbe aye oju kan o ti to ge ati igbe aye ayi, enough of evil circle. He said, "O wi pe, no matter what the devil may say, ohun ko ti esu ba wu ki o so, no matter the threat of the devil, ohun ko ohun gbogbo ni lara ti esu le ma ni lara, no matter what the house whole wickedness must have planned to do against you, ohun ko ohun ti ogun idile ba ti pinu lati se ninu aye re, against your work, lori ise re, your business, okowo re, your career, gbogbo ise re, every facet of your life, gbogbo ona aye re gbogbo, he has promised to deal with them, o ti pinu lati ba won ja, to fight for us, o ti pinu lati ja fun wa, and that ati wi pe we will move forward, a o si tesiwaju, and he confirmed this to me, this passage of scripture. O si fi ese re mule fun mi ninu ese bibeli yi. That is to be precise, the second book of Moses called Exodus 14 and 15. O fi ese re mule fun mi ninu Exodus ori kerila ati ori kedogun. Because God will not tell you anything that is not in conformity with his word. Tori pe Oluwa ki yo so nkohun ti o se lodi esi abi esi o ba oro re mu ninu iwe mimo. Whatever he tell you will confirm in his word. Nigba nkohun ti o ba so yo fese re mule ninu oro re. And his word is yea and amen. Oro re o si wa be ni o si ri. And the passage that we have just studied. Ibi ti ibi kigeli ti aka yi. I believe it's a familiar passage to majority of us. Mo nigbagbo pe o je ibi mimo fun opolopo wa. Except you are just a church goer, you don't have time to study the word of God. And if you are in such as if you find yourself in such a situation, you need to change, you need to repent. It's not good. Ayafi ti o ba je en to kon lo sile ijosin lasan ti o ba si bara re ninu ipele bayi o nilo lati se atunse ki o ronuku wada. That will not profit you. Tori pe leyi ko le pin olere. And that is why false prophets are banned all over the place, making a mixed meat
out of us. Idilele ti opolopo awon woli eke ti won fi ko kaakiri ti won si gba ti won re wa je ti won gbo lowo wa. And I believe the passage we have just studied has no hidden interpretation. Mo ni gbagbo pe ibi kika ti a ka yi ko ni itumo ikoko kokan. I believe it's self explanatory. Mo ri ko ti salaye ara re fun ara re. I don't think we need a theologian to come and explain what the passage is trying to tell us. Ah, nilo onimo ijile lati wa salaye ohun si ese bibili ti a ka yi si o ma so fun wa. I'm also Bakona. Our time is fast spent. Ah, koko wa ti lo. I don't know whether you believe that passage. Mi o mo boya gbagbo ninu ese bibili ti a ka yi. Do you understand it? Njo yi obi. Do you believe it? Njo gbagbo bi. What is telling you is that ohun ti o so fun na ni wipe is God of Israel. Ohun ni Olorun Israeli. And also our God. Bakan na ni o je Olorun fun wa. What he had done in the life of his people Israel. Ohun to ti se na aye awon eniyan re ti se Israeli. In the days past. Ni akodi igba ni. He's still doing same today. Yo o tun se bakan na loni. Because he is the Lord, he changes not. Tori pe ohun ni Olorun ko si yi pada. Jesus Christ is the same. Jesus Oluwa bakan na ni lana. Yesterday, today. Lana loni ati ti aye raye. Do you believe he can also do the same in your own life? Injo gbagbo pe ohun to se nigba ni o si le se ninu aye re loni. Pardon? I can't hear you. Mi o gbo. Because some people when you give him some prophecy and say, well, this is the confirmation in the Bible, he will say, se mo pe Elijah, se mo pe mi se Elijah, e pe mo gba yen, won only Elijah, won ni ki se yan lasan, won so fun mi, pastor was mo pe ki se yan lasan. At times, even when you tell them, you ask people that did they believe the word of God, they will say yes. I did not believe it because Elijah is not an ordinary person. My even pastor told me that he's not an ordinary person, so I'm not Elijah. Praise the Lord. Hallelujah. I want to tell you this secret. Mo fẹ́ sọ àṣírí fún ọ. God is not a respecter of man. Olúwa kì í ṣojú ṣáájú ẹnikẹ́ni. When he begins to introduce himself to you, saying, "My son, my daughter." I am God of Abraham. Nígbà tí ó bá ń sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀ fún ọ wípé ọmọ mi ọkùnrin ọmọ mi obìnrin èmi ni Ọlọ́run Abrahamu. God of Isaac. Ọlọ́run Isaaci. God of Jacob. Ọlọ́run Jacobu. God of Elijah. Ọlọ́run Elijah. Ezetira, Ezetira. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. When you begin to serve him too. Nígbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní ìsìnjílẹ̀. In spirit and in truth. Nínú ẹ̀mí àti ní òtítọ́. Then we as we appear to you. Yóò wá fi ara rẹ̀ hàn ọ́. Say, my daughter. Wípé ọmọ mi obìnrin. My son. Ọmọ mi ọkùnrin. Because you have changed. Nítorí pé o ti yí padà. Because you are obedient to my word. Nítorí pé o gbọ́ràn sí ọ̀rọ̀ mi. Today. Lónìí. I am your God. Èmi ni Ọlọ́run rẹ. When you pray unto me. Nígbà tí o bá gbàdúrà sí mi. Say. Tí o wí pé. My father and my God. Bàbá mi àti Ọlọ́run mi. I will hearken unto you. Èmi yóò tẹ́tí sí ọ. Just as simple as that. Bó ṣe wà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Do you get what I'm trying to say? Ìjọ tí mo sọ ó di mímọ̀ fún bí. Ọlọ́run wa kì í ṣojú ṣáájú ènìyàn. Our God is not the respecter of any man. Kì í wo ìdúró wa tàbí gíga wa tàbí ohun tá a jẹ́ bóyá ìwé tá a kà. No, tàbí ibi tó ti wá bóyá ìdíwé ìdílé olówó ni ìdílé ọba ni tàbí no kì í wo bí kò ṣe wípé kí ló máa ń wo. Ọkàn wa ló ń wò bó bá ṣe sin ní ẹ̀mí àti lótìtọ́ bó ṣe lè sọ pé yes èmi ni Ọlọ́run Abrahamu Ọlọ́run Isaaci Ọlọ́run Jacobu Ọlọ́run Elijah Ọlọ́run Apostle Babalola bẹ́ẹ̀ náà ni tíwọ náà bá sin Olúwa gẹ́gẹ́ bí àwọn èèyàn wọ̀nyí akọ̀tọ̀ ẹ wá ni pé ọmọ mi èmi ni Ọlọ́run rẹ nígbàkigbà tó bá fẹ́ gbàdúrà tó bá sọ pé Ọlọ́run mi bàbá mi àti Ọlọ́run mi wípé ṣé kí ni pé màá gbọ́ bó ṣe rí nìyẹn lórúkọ Jésù agbára tó rọ ọ̀fẹ́ tá ó fi sin Ọlọ́run lọ́nà tí ó jẹ́ ìtẹ́wọ́gbà olúwa yóò fẹ́ fún wa. Amen. The power and the spirit that will make us to serve the Lord in the way that you have said, God will give it to us in Jesus' name. Ẹ jẹ́ ká dìde dúró. Rise on your feet. Ẹ jẹ́ ká dìde dúró. Ìjọ ìyè wa báyìí. Pàdé. We will now begin to we want to talk to God now. A fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. If there is anything in your life. Tí a bá rí ohunkóhun nínú ayé rẹ. That will hinder him. Èyí tí yóò di Ọlọ́run lọ́wọ́. From fighting for you as he fought for the people of Israel.
in those days, that is in the Bible days. Please, this time around, don't deceive yourself. If you are deceiving yourself in one area or the other, because you cannot deceive God. Even likewise the devil. That is the secret. As you cannot deceive God. Likewise, you cannot deceive the devil. If you come before the Lord. And you know that you are a fornicator. You are an adulterer. You are a liar. You are a manipulator. You are a smoker. You are a drunker. And you come here. See God, I am your son. I am your daughter. Come and fight for me. As you fought for the people of Israel in the Bible days, the devil will just be mocking you. Look at it, fornicator. Adulterer. Defaulter. He doesn't pay a title. And he says, well, God will search for God. He said, will not hear you. I'm telling you the truth. Most of it, he will be accusing you before God. Don't be claiming, say, God, you are a God of mercy. But you are this. I'll be telling God before, he will be accusing you before God. Say, it's true you are a God of mercy, but it's a defaulter, it's a liar, it's a fornicator. I'm telling you the truth. And therefore, if you love yourself, if you love your family, we will go before the Lord. Say, Lord, I have discovered myself. I have realized my mistake. I am a sinner. This is what I do. Lord, today, have mercy on me. Confess your sin and ask for forgiveness, and God will have mercy on you. Pray. Si o ba feran ara re to si feran idile re wa si waju Olorun ki o je wa ese re ki o si gbadura yo si sanu fun o. He is not a man that will lie, neither the son of man that will repent. When he speak, he will surely make you do. And when he promise, he will surely fulfill. Only sick can hinder you today. Only sin. If you do away with it, you can do away with it. The Lord will surprise you. He will hack it onto you. He will hack it onto you. Yo go re. I receive mercy of God. Don't deceive yourself this time around. You used to abuse your husband. You better repent today. The devil will accuse you. You used to see the money of your first husband. Don't see your husband money again. You better repent. You lies on your husband. Please repent. Moro, Ronukuada. The devil has accused some people here. I assume we of stealing, lies, manipulation, fornication, adultery, drunkenness, and so many things. Oh, we want it, we want jale, one share, ayinike, one share, yida yida, one share, panshaga, ben, one share, bere. I believe, Master of God, don't deceive yourself. Don't deceive yourself. Mofi, you're not on bear, or Master Tora Reje. This is the right time for you. To change, to repent. Ronukuwada. This is the right time for you. Ah, koko to the elifu. I deceive myself, God. Don't deceive yourself. Don't deceive. Murphy, you're not alone, bear. You cannot deceive the devil. Oh, let on issue. And you cannot deceive God as well. Bear no, no, let on alone. That is the secret. Ah, she need to want Benny. Let you. Ah, Benny. Jesus. Yes, Oshie. Thank you, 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 Jesus. Yes, Oshie. Aha. Even though you make up your mind, get it back in your correct. I can assure you, more than the Lord will hack it onto you. Oh, why you go right? Even right now. Benny, don't disobey his word again.
Ma se sa igboran si oro re mo. Disobedient to the word of God is a sin. Igboran si oro Olorun ese ni. You are lukewarm. Ise re. You are lukewarm. O je en to titutu. You are neither hot or cold. Ko gboran ko tutu ni o. Only when you come to the only when you have challenges you come to the house of God. Igba to ba kun lati wa si de Olorun. Ah, this that will not profit you at all. Oh no, ni o ma wa. You better change today. Better change. O nilo lati yi pada loni. You better change. Change. O yi pada loni. For your good. Fun iserere ti reni. Rokore ka siri ko suko ba sida ba. Rokore ka sairi ko suko ba karaka sida. Igba to ba ni soro nikan lo ma wa si church. Igba lo ma to Olorun wa. Igba lo be si gbawe to be si gbadua. Eleyin o le ran e lowo. Oluwa fe ko satunse leni. Oluwa fe ko satunse. It's only when you have problem that you normally see God. God wants you to amend your way today. Change today. The Bible says God heareth no sinners. Bibeli wi pe Oluwa ki gbe ti elese. You better change, you better repent. Yi pada ki oronuku wada loni. For your own good. Fun iserere re ni. Aha. Be ni. Ra kori ka sairi ko so ba kori ka shida ba. Ere ke puri ka sairi ka shida ba. Ra ku ba kori ka shida ka ba. Ere ke puri ka sairi ka suko ba. Ereke puri ka shiri ka sidaba. Ereke puri ka sidaba. In Jesus' name we pray. Amen. All eyes closed. Ki gbogbo ju ki o wa ni didi. As many as are ready. Iye awon ti o ba ti setan. To change. Lati yi pada. To repent. Lati ronuku wada. From every known sin in their life. Ni gbo lori gbogbo awon ese ti won mo ninu aye won. We want some people to raise up their hand. O fe ki rufe awon eyan be ki won nowo won soke. Because we want to pray together. Tori pe a fe gbadura papo pelu won. We don't want the devil to accuse anybody. A o fe ki esiko fe enikeni sun mo. We want God to hearken unto us this a morning. A fe ki Oluwa ki o tetisi si wa ki o gbohun wa lowo lowo yi. Because today is a special day in our life. Tori pe oni je ojo ti o yato ni laarin wa. We want to pray together right now. A fe gbadura papo bayi. Raise up your voice. I mean raise up your hand. We want to pray together. Bi awon re soke a fe gbadura papo. Don't deceive yourself. Ma se to ara re je. And you cannot hide yourself before God. Oh, sile fe ara re pa mo ni waju Olorun. Raise up your hand, want to pray together. Bi owo re soke fe gbadura papo. God knows you. Olorun mo. And he knows your heart. O si mo kon re. Rakuri ka sairi ku sor ka shiri ka to ba karu ka shida ba. Yere ke puri ka siri ku hopa kor ka shida ba. Yere ke puri ka siri ku soko ba sida ba sida ba. Kuri ka puri ka shiri ku soko ka shida ba. Raku pakore kasiri kasidaba. Raise up your hand properly, please. We thank God because today is not the day of judgment. But the day of repentance. If you look at the children of Israel and Pharaoh that God destroyed in the sea. Pharaoh was warned. Pharaoh. And as Pharaoh was warned, warning is coming unto you today. Bi a se kilo Pharaoh, be lo ni kilo njade si oni oni. As sinners. Gege bi elese. Identify those sins you are committing. Gbogbo awon ese yi ri pe o mo won. And start confessing them now. Ki o bere si ni jewo won lowo lowo yi. Lord, I'm a fornicator. Oluwa, alagbere ni mi. I'm a drunkard. Omuti ni mi. I'm a fighter. Odija ni mi. I'm a gossiper. Omo ma so like. Anger is in my heart. Ibinu wa ninu okan mi. I used to curse people. Mo ma se pe fun awon eyan. Confess them. Bere si ni jewo re bayi. Even if you have any curious things in your cupboard at home. Botile je pe oni awon ikoko to le wu. Promise God now, when I get home I will go and destroy them. Pinu fun Olorun pe lo ti ba dele ma lo gbe won kuro ba lo so won nu. They are sources of your problem. Awon ni ipile soro re. Confess them now. Jewo re bayi. Like I told you, today is not a day of judgment. Jege mo je oni ki sojo idajo. But the day of repentance. Sugbon ojo ironuku wada. And it's a merciful God. Olorun Alanu si ni ohun. At the same time. Bakan na. A just God. Oje Olorun onidajo. He will not give children's bread to dogs. Koni fi onje obo fun aja. In Jesus' name, we pray. Amen. You will now tell the Lord. Wa wa so fun Olorun. Oh Lord, my God. O
Oluwa Olorun baba mi. Here am I this morning. Emi re niwaju re ni owuro yi. As a wretched sinner. Gege bi otosi elese. That cannot save himself or herself. Ti ko le gbara re la. Salvation is with you. Igbala lati odo re ni. And that is why I have come this morning. Idile le ti mo fi wa ni owuro yi. That you will have mercy upon me. Ki o le saanu fun mi. In your mercy forgive me. Ninu anu re Oluwa saanu fun mi dariji mi. In your mercy pardon me. Ninu anu re Oluwa dariji mi. And give me the grace. Ko si fun mi ni ore ofe. Not to go back into those sins I have confessed unto you. Lati ma le pada lo sinu awon ese ti mo ti jewo re. Accept me as your son, as your daughter this morning. Sewo gba mi gege bi omobirin re ati omokunrin re. Write my name in your book in heaven this morning. Oruko mi sinu iwe re iwe iye re. And I'm accepting you this morning. Mo si ngba ogbo ni owuro yi. As my personal Lord and Savior. Gege bi Oluwa ati Olugbala mi. And thereafter. Leyin eleyi. Let your blessings flow in my life. Je ki bukun re ko wo to aye mi wa. Let's now pray together. Father, in the name of Jesus. Amen. We thank you this morning for your children that have come unto you. Sinners that have come home because they want you to bless them, not just here on earth, but to bless them in heaven. And for this purpose, they have come before you. They have confessed their sins. Father, as you have promised, that whosoever come unto you, you will in no wise cast out. Father, cast them not out this morning in Jesus' name. That is the greatest miracle in every man's life. That salvation experience. Father, in the name of Jesus, they have begged that they don't want to go back into these sins, and as a result, Lord, give them that grace not to go back in Jesus' name. As they have accepted you this morning as their personal Lord and Savior, Lord in heaven, write their names in your book in heaven in Jesus' name. Lord, you are the one that said you will not cast children's bread unto the dogs. Father, they have refused to be dogs this morning. And therefore, children's bread, healing, children's bread, deliverance, children's bread, whatever, victory over the works of the devil, children's bread, as from this hour, as from this day, start to give and grant unto them in Jesus' name. As they have come this morning, they will not go back home empty-handed. This you have done in their lives today, let it be permanent. Amen. The doors of blessings, open them unto them now. Amen. Thank you, Jesus, because I know you have answered. In Jesus' name, I pray. Amen. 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 In Jesus' name. Amen. Amen. Now we have got to the... you want to go straight to the business. Bayi, a lo si oju ise bayi. The business of today... Iṣẹ́ toni gan. It will cry unto God. O n lati kepe Olorun. Just as we read it in his word. Gẹ́gẹ́ bí a ṣe kà nínú ọ̀rọ̀ rẹ̀. Who fought for the people of Israel. O jà fún àwọn ènìyàn rẹ̀, àwọn ènìyàn Israeli. He said. O wí pé. All this enemy. Gbogbo àwọn ọ̀tá yìí. That you see today. Ti ẹ̀rí lónìí yìí. You will look back. Ẹ wo ẹ̀yìn. And you will see them no more. Ẹ̀kì yóò sì rí wọn mọ́. And God confirm it. Oluwa si fi dire mule. As we read it. Gege bi a se ka. Isn't it? Be ni abi be ko. You want to do same even more than that in your own life today. O fe se ju be lo ninu aye re loni. Do you believe? Njo gbagbo. Now we want to tell God. Ba ya fe so fun Olorun. As many as are pursuing me. Oluwa bi won se le po to ya won to nle pa mi. The stubborn pursuers in your life. Àwọn ogun alẹ́ ni má dẹ̀ yìí nínú ayé rẹ. Over your family. Lórí ẹbí rẹ. Say Lord. Pé o sọ fún Olúwa. Deal with them. Olúwa kọlu wọn. Today. Lónìí. Even right now. Lọ́wọ́lọ́wọ́ yìí. Pray in the name of Jesus. Pẹ̀lú ọ̀rọ̀ Jésù. Ereke purika sirika sidaba.
Benny. Pray. Open your mouth and pray. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. A great God. Olorun wa jo Olorun to tobi. The Bible says, Bibeli wi pe, he is a man of war. Ologun ni ohun. And is mighty in battle. O si ni agbara ni ogun. I've not read it. There are some, praise the Lord. Hallelujah. Some people don't understand the warfare prayers. Awon mi oye adura ogun ko ye won. I've given some people some prayer points. You know what happened? They thought I just do things carnally. I tell him I'm just be saying thank you, Jesus, thank you, Jesus. Say thank you, Jesus, thank you. Jesus. Or begin to praise God. And so on and so forth. At times,
Nigba mi. I may give you some warfare prayer points. Mo le fun won ni koko adura ogun jija. I say Esa. Ma pe Esa. Shadua yen o leju ban. I say is that prayer not too hard? Tori pe mo ti mento one di oro mi. Because I know the person that is behind my problem. She mi o even if you go and come and say I can't pray that prayer because I love the person. I say, you love the person. Okay, that's good. Eh wo je di mi ni le gbadura e pe eniyan gan mo fere eniyan mo fere en to wa leyin iwo lo do ayo aye mi. He thought I was doing it carnally. On ro pe boya nipa ti ara ni mo se nse leyin yi. And I only give people warfare prayer points occasionally, isn't it? And to close my be ko. Because there are times some people will say igba mi wa tawe yan wi pe say look at you. Wo I've seen some people like that. Mo ti ri awon eyan be. They say if you keep it to ba fe lo. Anywhere you want to go, they will say anywhere you want to go, go there. Mo ti gbo po ti lo si church bye bye. You say you are going to this also church. Ah, o ba mi be. You will meet me there. You what a pastor? Ma njoju yin ni, ama so be I will destroy you. You can imagine what an insult. E wo ru kon yen. So there are some enemies. I want to me wa. Which the Bible calls stubborn pursuers. Ti Bible pe ni ale ni ma de yin. As we have just read it now. Gege bi a se ka. Who rose against the children of Israel? Ti o dide si awon Israeli. They will say, won wi pe on our bed body that will prosper. Wi pe leyin mi ni wa se rere. Emi. Ah, iwo na gba. Anywhere you go. Eh bi kibi to ba mo ko lo. They will boast it. A tun ma fa ma fowo soya. Is that not an insult to your God? Nje eleyin ki se pe a npe Olorun ni a soro di so Olorun re bi. If you are not interested. Ti o inu ti inu re o ba dun si. Well, it's less for you. O ku si olowo. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. I want to fight for you. Mo fe ja fun yin. The prayer point is from me. Adura ti e koko adura yi lati odo mi ni. Pray. Gbadura. That I should who begin to pursue your stubborn pursuers. Yi pe kemi ko bere si ni ma lepa awon to n lepa yin. And give victory over them. Ki si fun ode isegun lori won. Pray the prayer. Gbadura yi. And I will hear. Emi yo si gbo. See the road full. Be ni Oluwa wi. Peace be unto you. Alaafia ni fun yin. Ore ka siri ko so ko bo sidaba. Ro pore ka siri ko so ko bo sidaba. Ere ke pure ka siri ko so ko bo sidaba. Ere ke pure ka siri ko so ko bo sidaba. Ore ka siri ko so ko bo sidaba. Siri ko so ko bo sidaba. Ro pore ka siri ko so ko bo sidaba. Ore ka siri ko so ko bo sidaba. Ere ke pure ka siri ko so ko bo sidaba. Ere ke pure ka siri ko so ko bo sidaba. Puri ka sairi ka sidaba. Ere ke puri ka sairi ko suko busida. Ro puri ka pore ka siri ka sidaba. Ere ke puri ka sairi ko suba. Ro puri ka siri ka sidaba. Ere ke puri ka sairi ko suba ka. Ere ke puri ka sairi. Ere ke puri ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka sairi ka sidaba. Ere ke puri ka siri ka sidaba. Ere ke puri ka sidaba. Ere ke pure ka siri ko soba. Ere pure ka siri ko soba ka. Ere ke pure ka siri ka sida ba. Ore ka siri ko soko bo. Ore ka siri ko soko bo. Pure ka pure ka siri ka sida ba. Ere ke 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 pure ka siri ba. Ere ke pure ka siri ka sida ba. Ere ke pure ka sida ba. Aha. Aha! Aha! Beni! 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 Porika porika sairi kusuba. Ere ke porika sairi kusuba. Ere ke porika siri kasida. Uri. Hey! Jesus! Name we pray. I perceive that Lord has a message for us. Money molara e pe Oluwa ni ise ranse fun wa, o ni oro to fe ba wa so. I perceive that Lord has a message for us. Money mo wi pe Oluwa ni oro to fe ba wa so. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. I've heard your prayer. Mo ti gbo wo igbadura yin. Begin to bless me. E bere si ni bayi mi. And I will surprise you. Emi yo si ya yin lenu.
the rule of four. Hey, the Oluwa wi. Peace be unto you. Alabi ale fun yin. Aha. Ori ka sairi ka sida bahaba. Ere ke puri ka sairi ko suba kuba. Ere ke puri ka sairi ko suko busida. Ro puri ka sairi ko suko busida. Ere ke puri ka sairi ko suko bu. Ro puri ka sairi ka sida. Aha. Aha. Beni. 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 Bless him very well. Bless him very well. Olorun dara dara. Bless him very well. Yi dara dara. Aha. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Bless him very well. Bless him, bless him. Appreciate him, appreciate him. Bless him, bless him. Bless him, bless him. Bless him, bless him. Ore ka sairi ko hopa ore ka shida ba. Ere ke pure ka shida ba. Ere ke pure ka shida ka. Ere ke pure ka sairi ko. Ere ke pure ka sairi ka shida. Ere ke pure ka sairi ka shida ba. Ere ke pure ka shida ka ba. Ere ke pure ka shida ba. Aha! Bless them, bless them, bless him, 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 bless him. I say bless him. Money go in. Aha! Beni. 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 Bless him very well. Bless him, bless him. Bless God, bless God. For the answered prayer. God go adura re. Bless God for the answered prayer. God go adura re. Bless God for the answered prayer. God go adura re. Bless God for the answered prayer. Bless God for the answered prayer. God go adura re. Bless him, bless him. Bless his holy name. Ye oruko re mi mo. Bless his holy name. Ye oruko re mi mo. Bless his holy name. Ye oruko re mi mo. Bless his holy name. Ye oruko re mi mo. Aha. Lo puri ka sairi ka sidaba. Ere ke puri ka sairi ka sidaba. Ere ke puri ka sidaba. Aha. Thank holy God. Mi mo se. Thank holy God. Mi mo se. Thank holy God. Mi mo se. Eh. Jesus. Today we pray. Amen. Ah. Whatever you could not ever begin to do right now, whatever anything you could not ever. Anything you could not ever begin to do. Anything at all. Anything at all. Oh, come to the shetale ma sheba yi. Benny. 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 Anything at all. Anything at all. Oh, come to the shetale. Aha. He has set us free from every yoke of bondage. And he has dealt with all our stubborn pursuers. He has dealt with all our stubborn pursuers. Anything you could not ever begin to do it. This is the word of authority. This is the word of authority. This is the word of authority. Anything you could not ever begin to do it. Aha. Because he has set us free from every yoke of bondage. Aha. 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 Ori kasiri kasiri katoba kuruka shidaba. Yere ke puri kasiri kasidaba. Oh yes. Oh yes. Beni. Oh yes. Beni. Oh yes. Beni. You are free. O ti di ominira. I'm free indeed. O ti di ominira ni loto. In the name of Jesus. Ni oruko Jesu. You are free. O ti di ominira. I'm free indeed. O ti di ominira ni loto. In the name of Jesus. Ni oruko Jesu. You are free. O ti di ominira. I'm free indeed. O ti di ominira ni loto. In the name of Jesus. Ni oruko Jesu. You are free. O ti di ominira. I'm free indeed. O ti di ominira ni loto. In the name of Jesus. You are free. O ti di ominira. I'm free indeed. Amen. In the name of Jesus. You are free. I'm free indeed. In the name of Jesus. You are free. I'm free indeed. In the name of Jesus. You are free. I'm free indeed. In the name of Jesus. You are free. I'm free indeed. In the name of Jesus. You are free. I'm free indeed. In the name of Jesus. Amen.
Benny, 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 Benny. Work. Amen. Amen. You discover that the Lord has delivered you. Oni imolara yi pe Oluwa ti da oni de. In any bondage. Lori gbogbo ide. Sickness, disease or infirmity or whatever. Aisan ni awon aisan orisirisi awon ohun to wa ninu agbara. Please don't be shy. Ma se je ki oju ki o ti o. Just rush to the front. Sare siwaju. Oruka shiriko so because he said he has set free many people. O so wipe ohun ti da opolopo awon eyan ni de. And he cannot lie. Ko si le paro. Beni. Oruka shiriko so oruka shirika to. Oruka shiriko so ba karaba. Here ke puri kashi aha Beni. Oruka shiriko so oruka shirika to ba karaba. Here ke puri kashi ko so oruka shida ba. Here ke puri kashi ko so oruka shida. Ro puri kashi ko so oruka shida ba. Here ke puri kashi ko so oruka shida ba. Here ke puri kashi ko sika bo. Oruka shiriko hoba. Oruka today is a day of wonders. Oni jojo iyanu. A day of deliverance. Ojo idande. Great deliverance. Ojo idande la. Breakthrough. Ojo aluyo. Special work of miracle. Awon akose se mi se yanu. Oruka shiriko oruka shiriko. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. He has promised and he cannot fail. O ti so ko si le kuna. He said he would do special work of miracle in our life and in our midst today. Oh no, you are sharp. She shall be shed and laddy one on him. And he has done it. What is he shake? He has done it already. What is he? He cannot lie. Pole Kura. Aha. Benny. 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 Oruka shiriko siko hopa kuruka shidaba. Oruka shiriko sidaba. Ereke purika shiriko sidaba. Rakurika shiriko sidaba. Rakurika shiriko sidaba. Here ke puri kasiri kasida ba. Hu pakuri kasida. Hu pakuri kasi. Here ke puri ka. Ah. Orka ta. Orka. Amen. Amen. Talo shetana ti jeri siti. To ti pe. Wo is ready to testify. Ogun ojo kan ogun ni. Ele to ti pe. A long time battle. Don't you pray? Oh yeah, take care, man. Praise the Lord. Hey, I just want to say, man. Praise the Lord. Oh, shemi la nu, ma bolongo le. Oh, bato shemi la nu. O ti le ni osu meji nsin December 27 oru mo ji mo fe lo to igba ti ma fi wonu yara pada mo ri pe oju mi bere si ni poyi mi le gbese mi mo mi le gbapa won gbe mi lo si ile iwosan won ni mo ni arun malaria to ti po sugbon leyan ojo merin won ni ki ma lo si ile o tun pe bi ojo bi marun mo tun ri pe n ba ti fe sun a da bi pe kini e fun o n shoki mi o ni le mi dada ma are mi wa lati nu oru amu mi mi o ni ero a ma ba mi ti le ba ti fe su aya mi a ma ma ja tori mi o ni le sun bi pe kini yan kan ma ma mu mi lara tebi ba ti n pa mi ara mi a ma ma gbon bi pe ebi ti fe pa mi ku ha mo do hospital o ti wa sun family doctor wa papa oni won wo sugar level different tests mo se CEG almost going to 9 different tests oni ko si gangan to wa lara mi 9 different tests ben and yet sibe sibe na o si run emi na won gbogun fun mi lo hospital ogun yen se bi o sise fun bi ojo bi merin leyin ojo kerin afi ti mo wo ki mo se ro pe mo wo kishi mo lo ndana to lati gba ti aisan yi ti bere oko mi o le lo bi ise mo a ma ma be eyan kan ba n se duty hun ohun lo ndana ohun lo n sise awon omo mi a ma ma so kun fun je mi o le dana fun won mi o le rin mo wonu kishi mo dana lale ojo yen nje ki n gbo nje sisi ti room kin jeun o se bere si ni re mi niyan ah mo wa pe oko mi mo ni o ma tun re mi ah o ni ohun tohun tinu tin dun pe ogun ti se ka to mi tele soro mo wa n pe awon doctors ta n lo
ibo se afi bi pe won danu si aya mi ada bi pe won data sibe a mo ma ta mi bi pe won fi na ra mi lara a de re mi sugbon mo wa dupe lowo olorun awon olorun igba ti woman kan ta jo nlo church ohun lo ba mi gba number pastor kan ni church yi mo wa pe pastor yen won wa fun mi ni number baba mo sa pe baba igba to pe baba wa pe mi pada mo wa salaye fun won pe latodo pastor bye bye pe nkan bye bye lo nse mi o won ni kin wa si program yi won fun mi ni sam ti mama ka losan laaro loru kin sa ma bere fun anu kin de ma dupe lowo olorun. That was when ojo kini chini ojo saturday le fun mi ni sam yen bo gba to di aro sunday bi mo se eh de bi ri a mi o wa mo wa bi ni sunday e gba mi sunday. Yes, this is a second time. Okay, you let me mo pe yin ni saturday eni kin wa ni thursday eni ijowo ni mo nlo mo de daruko ojo mi eni kin wa ni thursday church bule lomo I'm a methodist. Okay. So oru moju sunday yen ara tunbo ni ota mi gan ah mo wa pe woman yen mo ni ara ni ota mi o oni kin gba pe ogun ti se mo ni mo gba mo ni sugbon o wa ni ba o mo se fe de church mo ni oko mi de ti lo bi se ko se ni to ma gbe mi wa si church loro kan sa kilo wa sa pe egbon mi won gbe mi wa sugbon loro kan sa laaro yi eni kin tete de before 7 mo de de ajo bere program ni ninu orin yin orin ti mo ko lekan yen orin yen ni won ko orin yen ni won ko ti mo sa ri pe mo sa paruwo ogo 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 ti aya to ma ndun mi o feel e mo mi feel e mo then mo ri wi pe igba ti won tun gba ti baba n gba adura yen lekan tori gbogbo nkan ti awon iranse olorun so fun mi ni wi pe awon to doju ija ko mi pe osu yi ni won pe won ni ti aisan yen ba ti pe osu meta ni emi ota mi ma lo si so adura ti won wa pe lekan ton ti baba ni du ni kan tun gba mo wa ni enikeni yowu ti ba je mi o ti e sanu enikeni mo gege bi olorun bo se run awon omo egypt ninu ogun pupa be na ni ko se run won danu amen gba ti won ni ka ma se ohun ti a le se mo mo be ko si nkankan to se mi laya mo move around ko si nkankan to se mi. Praise the Lord. Our sister is appreciating God for what the Lord did in her life for the past going to 3 months. She felt sick, she's having pain in the chest. Since then, she went through a series of tests, about 9 tests. She went through and they said nothing is wrong with her. But she's having that pain and sensation in the chest that she will not be able to breathe very well. But this morning, the Lord touched her through the ministration of the choir when they were singing, that the Lord healed her completely. And even through the prayer, as we are praying, the Lord touched her and delivered her. Amen. Amen. It was just the mercy of God. I know Olorun nikan ni. Because I didn't know her. Tori pe mi o mo won re. I just discovered that there are a lot of miss calls on this particular line. Say, who is this fellow? So I just felt I just have compassion. Then I call her. Say, I am the one. I am sick. This and that. I say, where do you follow ship? Say, Methodist. I said, the peace of God make me to understand that. Anything could happen anytime. But I said, I gave her some prayer point. I said, try to come. Because some people, when you start them to dream, I thank God she didn't argue with me because he was saying, "Me oshara ni, sagbada for me, me oshara ni, me osh CSO, sagbada for me." Moko, I don't know what if she had not come, I don't know what would have happened. So, I thank God. Thus says the Lord. Bye, Noluavi. My daughter. Omo mi obirin. Awon to wa leyin oro e. Awon to lero ni. Those that are behind it. People you least expect. Fi aye re fun mi. Surrender your life unto me. Ko sumo mi. And move closer to me. Tori pe won iba pa e. They will have killed you. O ba si lo si orun apade. And you go to hell. Tori pe oruko o ti si lodo mi. Because your name is yet to be with me. Beni Oluwa mo gbe wi. Says the Lord of hosts. Alaafia.
Peace be unto you. Our God is a God of mercy. Olorun wa je Olorun anu. And he had mercy on you. Amen. O se te sanu fun o. Amen. Amen. Yes, keke. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo dupe lowo Olorun loni. Satani o fe ki wa gba te things because o ti e ti re mi o ti su mi mo ni ese yi ojojumo mi ni lowo lowo ngba mi ti be fi gokada tori lati rin lati le wa debi o ma fun mi ni consign baje ta ba tun se tan tin ba n lo le gbon inira yen ma n po ti mo ma da mi lamu gan mo wa dupe lowo Olorun pe leni ese yi tin yo mi lati o ti jo odun mokanla lo mo ko dede su ti mo jina ni oju odun mokanla lo be ni sir more than 11 years be ni sir bi bayi ko dede juju wa le bayi mo lati ju orun mo wa ni ah ki a le leyin ibi ṣaṣi ti mo lo tele won sororo kan won ni ka ma fi pa mo fi pa sibe na iro ni to ba ti ya a ti be npo lo to ba ti ya a ti pada de ojojumo sir nisin ko ah yesu sir tori pe mama rin bi omo koko bi gbogbo awon eyan lo legbe mi wa fi bisile si oju ona emi ni ka ma ma rin bi omode ebi se mi atawon omo mi na la wa wa so pe wo e ma bo awon ti lo nta won emi na rara marin ṣugbọn mo dupe lọwọ Olorun leoni pe Olorun tun mi le patapata o sa praise the Lord hallelujah mo te ti gbagbe o kan to pe osu ina mo ti gbagbe kilo ko o ku itesiwa moving forward the month of moving forward ogun to ti se osu ni gberi mo amen and last testifier okay sir praise the Lord hallelujah It happened to me that since last year, I've been having a serious pain in this a little part below my chest, and it's like as if they are putting, as like as if there's pins, pressing inside my intestine, something like that. So over time, I've complained. I've told some of my friends. So someone suggested, thought maybe it's an ulcer. I told him it's not ulcer. So as a result, I couldn't take anything pepperish. So anytime I eat something that has pepper, to disturb me seriously. So as a result, I stopped taking hot... But now, sir. All right, understand. Now, how do you feel now? So right now, I feel very relieved. The pain has disappeared. Praise the Lord! Àwọn arákùnrin wa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti bí ọdún tó ti kọjá wọ́n ní ìrora ní ibi abẹ́ àyà wọn tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé wọn ò lè jẹ atamọ́ torí pé àwọn èèyàn lérò pé bóyá àrùn ti ebi tí ó bá ń pa inú ni ṣùgbọ́n nísinsìnyí ní ìgbà tí àdúrà ń lọ wọ́n rí ìtura ní ibẹ̀. Praise be the Lord. Hallelujah. Wọ́n ta ẹ lọ́fà. You have been fired with arrow. Wọ́n sa ẹ lọ́fà. You have been fired with arrow. Kini tablet fe se tablet ma mo fa kuro. What will the tablet do? Sabere lo ma mo fa kuro. Or is it the injection? And then when we try to cast some people are come to the service, it's an interdenominational meeting. It has nothing to do whether you are deeper life, redeemed or something. No, pastor wa o gbodo gbo. Ti pastor ti to ba ku se pastor na o to gbodo gbo. E te da mi lohun. Look, ipe onikaluku yato sira won. Calling is different. By his grace. It's different. Kì í ṣe nǹkan tí èèyàn fi ń boast. It's not what you boast with. Kì í dẹ̀ ṣe nǹkan tí èèyàn fi ń powó. And it's not what you make merchandise of. Ẹni tó bá fi ń powó, wàhálà ló ń dá sára ẹran rẹ̀. If you commercialize it, you are bringing trouble over your life. And that is why here, whatever you give or whatever you are, whatever position you find yourself, we tell you the truth, not because of your money or your status or whatever. No, but and why? Because of for your own good, and it shall be well with you. Amen. Nítorí náà níbí bẹ́ẹ̀ kò ní fi ṣe ìpò rẹ̀ a máa sọ òtítọ́ ọ̀rọ̀ fún ọ. Ṣé fẹ́ sọ̀rọ̀ ni? Ní orúkọ Jésù, agbára jẹ Jésù. Olúwa mo dúpẹ́ dúpẹ́ mo ní àyẹ̀mọ yìí lógo torí pé gbogbo àgọ́ ara mi ngbà tí máa jí láàárọ̀ yìí gbà ìsàn náà tí í ṣe mí tó jọ́ mẹ́ta mo dẹ̀ ń wá síbí ní ọjọ́ mẹ́ta ọjọ́ mélòó. Ó ti tó bíi ọdún méjì. Ó ti di ọdún méjì bẹ́ẹ̀ ìyẹn lè wá pè lọ́jọ́ mẹ́ta tí àìsàn yẹn tó ti ṣe mí pé gbogbo ara mi báyìí a máa ṣéèkì ni a máa ṣéèkì gbogbo ara mi a máa gbọ̀n báyìí mi ì ní lè dúró
mi ni le isun orun oni mi le su lo orun mi e ni le su be ni gbogbo onu mi bayi a ma run mi lori sirisi a ma gu mi bayi mo ni to mo sa wa si bi sa mo sa wa mo mu mi alayo mo n bo mi alayo we ni ba ti dele nisin komo nisin ko nisin ara mi lole nigba ti mo je. Praise the Lord. Hallelujah. Ah, mo ba this my dear sister pade lo hospital. Omo yin yen ko. O ti wa o wa. Ara ti balance abi. Oya ya e gbe fun. Mo dupe lowo Olorun ori oke si esi. Nitori pe Olorun yi o dara pupo. Fa won to ba gbagbo. Te ba mo ru Olorun te gba. Olorun yi dara. Mo dupe lowo Olorun ala ipe ki to ba won baba wa ipade ninu General Hospital. Lati bi osu kan lati December sha mo ti wa le ri temi lo to ko bere sugbon ngba ti won ri ogo olorun lara mi o se mu won tun bo sori omo ninu odun de bi pe gbogbo egon gbogbo e kokko su mi sugbon ngba to ya satani fe gbemi re we si mo tun duro ninu olorun pe wo olorun mo ni ba pe ma ri yanu olorun lojo kan mo sa ri pe olorun gbogbo lati wa iwa si the General Hospital yen won gbo le omo mi omo de pe orun e ti so seyin gbogbo e ti lo eyin ti la ma pariwo orun eyin o di pe ori bo seyin gbogbo ko so mo sa nwa be si ni rogun mo de to n toro owo kiri tori omo awon gba lati wa si General Hospital wa sibe lati jerin to po lomo yen gbogbo to n se omo yen o dohun gbagbe. Amen. Amen. Olorun kan saanu fun won ni. Is the Lord that show mercy. Oto leni ti mo lo wo ni General Hospital. I went there for another person. Wọ́n á rí pé ọmọ yẹn joro. And I saw that the child was seriously in pain. I was moved. Mumi. I was touched. Orun mi soke. But meanwhile, kété tó sọ pé mo fẹ́ sọ pé òkè ṣé mo lè gbàdúrà fún ọmọ tó pẹ̀lú mìíràn wà á sọ pé rárá wà má gbàdúrà fún un. Cause there are some people that they will reject if you say you want to pray for them. Ogun gan tẹ̀ ti sọ pé ẹyọ ọmọ yẹn ọmọ yẹn. She came and said, please sir, this child. Ọmọ yẹn. O ti lo tan won ti fe ma won ti pin eran ara e. The child is almost gone that they have started dividing the body. Mani eyi te mu eran ara oya ipada say and now command all the people that they should restore it back and they restore it back immediately. Bọlọrun se gba omo yen niyan. And that is how the Lord delivered the child. That was je oni yen ijeta no was it on Monday. Igerin. Igerin. On Monday. Bọlọrun se gba omo yen ni. And that is how the Lord delivered the child. Amen. Amen. Bada se ri Jesu yi si gan papa. How did you discover this Jesus? Amen. All right, pe Jesu e dun die. Say the sweet a little bit. So sweet. Praise the Lord. Hallelujah. Tori time. Because of our time. Ma. I'm not tori time. I'm not because of our time, please. Don't be offended. Next coming Thursday. I'll continue. Continue. Tori time. I'm because of our time. Pẹ̀lú ọmọ ogun wí. Thus says the Lord. Mo ṣe ju eléyìí lọ. I have done more than this. Eléyìí tí mo ṣe ju èyí lọ. What I have done is more than this. Àwọn kan ṣì wà tí wọn ò jáde. There are some people that are yet to come out. Mo ṣe ju eléyìí lọ. I have done more than this. Àwọn kan ṣì wà tí wọn ò tí ì jáde. There are still some people that yet to come out. Mo mọ̀ wọ́n o. I know them. Mo sì fẹ́ kán jáde. And I want them to come out. Bẹ́ẹ̀ni ọmọ ogun wí. Says the Lord of hosts. Àlàáfíà. Peace be unto you. Amen. Amen. Mo rí àwọn kan. Saw some people. Ayé ti sọ, wọ́n ti sọ wọn sínú kòtò, ayé inú kòtò. The world have dropped them into the pit. Inú kòtò náà wà. They are inside the pit. Bí Joseph ní ọjọ́ wọn ni. Like Joseph of old. Wọ́n jù sínú kòtò. He was dropped into the pit. Wọ́n fẹ́ kí ó kú sínú. And they want him to die there. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni. But the Lord did what? Amen. Amen.
awon kan wa ni arin wa. There are some people in a maze. Inu koto na wa. They are inside the pit. Awon kan wa inu shalanga. Some are inside the sokawe. The sokawe. Inu so shalanga la awon kan wa. Some are inside the sokawe. Sugbon mo ri pe a de fa won soke. Amen. And they have been lifted up. Lekan soso. Just once. Tori time. Lekan soso. Just once because of our time. Once. Who is like on today? Oh, who is the Sirica? Oh, oh, oh. Who is like on today? Oh, Hairica, Sirica, Sidem. Oh, who is the Sirica? Oh, Hairica, Sidem. Amen. Somebody that is in the pit or somewhere that is inside the pit. How will such a person got married? How will such a person got employment? How will such a person claim God? How will people say such a person in order to do him or her good? Can you say the works of the enemy? But today. Oh, tiè dupe, oh tiè dupe. Why don't you thank dupe? Him? We are yet to thank him. Sirica Sidaba. Yesu Oluwawa.